ó ní ẹbọ mo gbére. ẹbọ bò ó. sí wo. ewé àti òkúta là ń pè lẹ́bọ. wọn lọ sọ bẹ́ẹ̀ bàbá ìtọ́kùnlé lórí nìsín ọbẹ̀ ẹbọ nù. ìbò ló ní dandan àfi òun kóun gbé nǹkan òun bọ́mọ bá ti yọmọ yẹ̀yẹ́ bá o kí n dá máa ń tẹ fúrú wọn rèé a sì fi ọ̀gbọ̀dọ̀ sí wò táàfin lọ táàfin bọ̀ ọba tán. kórókòrò ọpọlọ rẹ yìí kàtàkùsí ló kù. kàtàkùsí ni ọba dẹbọ. òkúta ní òmò tàn lálẹ́. ọmọ tán àbí kó bá ti mú dẹ́dẹ́. Ọlọ́run mi ẹ kò sí ọ̀nà lérí burúkú ọmọ náà. ó sì wà ń dalẹ̀. ta ni ẹni tó ti rò lórí bẹ́ǹsì. ó ní agídí òkú ebi pábó ti wà wọn o. ebi mọ̀ pa ìyẹn tó lágídí àwọn onígun ló ń ṣá lóúnjẹ tó kù jálọ. Let's watch this video. gbọ́ ti ṣe tó yẹ kó ṣe kọ́ mọ́ lọlé lókù àbọ̀ ní gbogbo ètò tó yẹ ká ṣe láàyè. ọ̀gbọ́n tí ìyàwó ńlá sọ nísìnyí. lẹ́yìn náà gbọ́n tó ní náà sọ. a ní pé kọ́ ọ máa lọ nígbà ọ̀kú ti sanwó ọ̀bá sanwó nísìnyí láti máa sọ pé wẹ́rẹ́ gbé. ẹ kú jòkó. yóò bẹ́ẹ̀ ni dáná sí. Mọ̀tílé. ọmọ lọlé kí lọ fẹ́ jòkó ṣe bí ṣáàtì ọ̀ṣọ́rọ̀ níṣẹ́ ọba àwo fani mọ lọ bí mọ lọ nílé lọ jáde. ẹ má bínú. ẹ bá tún bínú sọ̀rọ̀ ẹ tún dáwọ́ ayé alẹ́ yọdún máa lọ lé ọjọ́ ìgbà tí ẹ ṣe pé wọ́n yá gbé ọ̀gbọ́n tí àwọn sọ nígbà tó ti sanwó tó burú jù mẹ́lẹ̀ ni pé bóyá owó rẹ kú ọ̀sì sanwó kú kí ṣe san pé máa lọ lé ń tiẹ̀ àwọn yanjú ẹ̀ á yanjú gbogbo tó kú fọ́kàn rẹ balẹ̀. àwọn ńlá àtẹ̀yìn náà ilé ẹgbọ́n tí mo sọ mo ní kò síbi tèmi lọ ẹ̀yin lẹ́sìn bí bá tẹ láwọn ìyá kan ní ogún àwọn àjẹ́ ló wà ń jẹ́ ọ̀rẹ́ ẹ̀sìn ní pé ń gbẹ́bọ̀ ni ẹ̀bí ẹ̀kọ́ ni. ẹ jẹ́ ìgbẹ́bọ̀ fúnra mi tẹ̀bẹ́ mi mo sẹ̀ wọ́n. ọmọ wòlé Atakoro ọ̀sán àìrí ń dẹ́ni tó mú ajọ́ ń tí ń ṣe rísìn etí òyí ọ ni wípé ní nítojú ọ̀gbẹ̀rì dáfánù sọ́dọ̀ mi yí ọ ìwọ òyì ṣe awo ń tá a sì fẹ́ gbé ní sìkè ṣe bọ́ ọ̀ṣẹ́ gangan ẹ bọ́ òru ni. ojú àgàdá sọ táà fi wọlé ìlé mi mo sẹ̀ wọ́n ẹ jẹ́ ráwọ̀ ya eyeball to eyeball face to face kí n bẹ̀ wọ́n. agẹ́gí ló dé fún ọmọ ọkọ agídí yóò jẹ́ fẹ́ mú ọ débi gan agídí ni tọ́mọ pé agídí náà ní ìbáyé rẹ jẹ lọ. bàbá dé kúnlẹ̀. mọ̀kúnlẹ̀ dìde. ẹ jẹ́ ń gbé fúnra mi. gbogbo tó ń sọ pé ká gbé fúnra yín ní sìkè ṣe pé kó bá dìde tẹ́ bá rẹ ò ní ká tí ìwọ ọmọ tá a fẹ́ lọ kojú lọ ni. tẹ̀bẹ́ mi mo sẹ̀ wọ́n bàbá. nígbà tá a lọ tẹ̀ wọ́n kọ́ alábẹ́ bọ̀ bẹ̀bẹ̀ ọtí tí ọbẹ̀ tí kò sí ní mo fẹ́ bẹ̀ wọ́n fúnra mi. kò sí yọnu ọbẹ̀ bẹ̀ wọ́n fúnra rẹ̀ kájọ lọ gbé ẹbọ. ẹ jẹ́ gbé nǹkan mi tẹ̀bẹ́ sẹ́yìn lẹ́ bá mi sẹ̀ wọ́n ni. ẹbọ olómi. kókò lóru kó dọ̀rọ̀ nígbè. kò sí yọnu rẹ tí àánú rẹ nìkan ṣe mí ó bá lóun fẹ́ gbé yóò gbé. èmi mọ mi tí wàhálà ti bá mi fínra iye ríbi lọ iye ríbi sẹ́lọ̀ wọ́n ti lé mi ilé. àníṣe ìjà àwọn aṣọ òyìnbó ni oníbàbà bá ti gbé ẹbọ kalẹ̀ báyìí gẹ́rẹ́ bẹ́ẹ̀ ńlá ló ti fún ọ tí wọ́n gbó ti mọ̀ pé àti bọ́ gbé nítorí ẹ̀ka gbé orí ẹ̀ tí wọ́n á máa dín. ó ní tèmi àtàwọn ọmọ òun fẹ́ sọ. kí ló fẹ́ tọ̀ kí nìkan tó fẹ́ tọ̀ tó o lè tọ̀ fún wa kábọ̀ wí fún wọn. ṣé dandan ni kò mọ bíi tí a fẹ́ gbẹ́ bọ́ sí àbíbá sí. òru náà fẹ́ dé kan. ọ̀tá àbẹ́ gbé ẹbọ fúnra rẹ̀. Atakoro èmi dé ìṣọ̀rọ̀ ṣáà ti sọ fún un tí ojú rẹ̀ bá rí lọ́hùn èyí ń wò kan èmi o. yóò faramọ́ náà ni. yóò faramọ́ sí yóò faramọ́. ẹbọ alágo 12 ló fẹ́ tẹ̀lé wa lọ sí. ó ní ẹbọ mo gbére. ẹbọ bò ó. sí wo. ewé àti òkúta là ń pè lẹ́bọ. wọn lọ sọ bẹ́ẹ̀ bàbá ìtọ́kùnlé lórí nìsín ọbẹ̀ ẹbọ nù. ìbò ló ní dandan àfi òun kóun gbé nǹkan òun bọ́mọ bá ti yọmọ yẹ̀yẹ́ bá o kí n dá máa ń tẹ fúrú wọn rèé a sì fi ọ̀gbọ̀dọ̀ sí wò táàfin lọ táàfin bọ̀ ọba tán. kórókòrò ọpọlọ rẹ yìí kàtàkùsí ló kù. kàtàkùsí ni ọba dẹbọ. òkúta ní òmò tàn lálẹ́. ọmọ tán àbí kó bá ti mú dẹ́dẹ́.
Ọlọ́run mi kò sí ọ̀nà lérí burúkú ọmọ náà. Ó sì wà ń ta lọ. Ta ni ẹni tó ti sùn sórí bẹ́ǹsì? Ó ní agídí òfò. Ebi pábó ti wà wọn o. Ebi mọ̀ pa ìyẹn tó lágídí. Àwọn onígun ló ń já lóúnjẹ tó kù. Jálọ lè gbé sẹ́ńkù. Ó la rìn dápọ̀. Olúyàgò bóyàgò. Olúyànà bóyànà. Kájọ ibi àwùjọ kólékélé. Ọmọ tẹ̀lé wa wá. Mo ra kankan. Tún máa wájú díẹ̀ sí báyìí. Ó ti dá báwọn ní ìtọ́nà yìí báyìí. Ọ̀ ṣàyẹ kọjá kádàrá rẹ̀ ọmọ níbi tí ó tọ́ sí kádàrá rẹ̀ ò balẹ̀. Ọ̀sìn múra kankan náà ní lọ́sàn-án. Èyí rẹ̀ ò dáa ní. Àní ọmọ tẹ̀lé wa ìwé ọ̀tàkù àwọn ọlọ́ọ̀lọ́ ló ṣe dáadáa ìwèrè ní ọ̀yẹ́ òní sísọ fẹ́ sùn di ẹ̀bọ ni. Gbé kalẹ̀. Ilé ìlú wa ọmọ ìjọba àwọn ọmọ àkúrò wẹ̀ ní. Wọ́n bá ti wẹ̀yìn tí ẹ bọ̀ nù bá bá ìkọjá. Wọ́n ní ṣe ń ṣe ọmọ yìí báyìí. Wọ́n ní ṣe ń ṣe ọmọ yìí báyìí. Alágídí eré. Tí múra kẹ̀kẹ́ ọ̀nà ọ̀lọ́ ní òun gbé nǹkan yín. Ká sọ pé àbọ̀ gbé tòrò rẹ tẹ́lẹ̀. Ọ̀rọ̀ mọ̀ tí mò ń sọ fún ọ. Ní ọmọ mọ̀ fún a mọ̀ jẹun ayọ̀ lọ́nà. Wàhálà rẹ̀ dé pọ̀ jẹ́. Sẹ́rí kórì yín ti bẹ́ẹ̀ sì ni ẹ ti jágoro lẹ́yìn kíní rádaràdà yìí ẹ̀yin gbẹ́bọ̀ wá ẹ̀bùn owó lówó ẹni ẹlẹ́ni ẹ sọ fún un pé àwọn àyà là ń ṣe bẹ́ẹ̀ sì ni àwọn akọ́ là ń ṣe ẹ wá gbókùtà àti ìgbèkò wá fáwa sẹ́rí kórì yín ti ló yẹ jòkó. ó yẹ jòkó tẹ bá wí kankan bẹ́ẹ̀ àjòkó àbọ̀ ní ìta yín ni. Mo ní ìjòkó tókó bẹ́ẹ̀. Ẹsùn ọmọdé bóyá ẹ bọ́ bí. Ẹ fẹ́ fáwọn àwọn àgbà. Ìdẹ́dẹ́ tí ẹ̀fọ́ ni ká jẹ́ ìgbà díẹ̀ sí. Ìwọ́n tún lẹ́nu ọ̀rọ̀ níwájú àwọn àyà àbí nǹkan ṣe yín ni. Àníkẹ́ jẹ́ yìí kó la sí. Ìwọ̀n kan ló gbé. Ṣó ya wèrè ni? Mo ní ẹ̀mọ̀ jẹ́. Ó ní ẹ̀mọ̀ jẹ́. Òkúta àtẹwé ni wọ́n gbé wọ́n fáwọn àyà káwọn àyà mọ̀ jẹ́. Ó yá. Ẹ mọ̀ jẹ́. Ẹ sùn rí bí kẹ̀jẹ́.